Ẹ káàbọ̀ sórí ìkànnì Ẹ̀fọ́ Abalẹ̀ fara fídíò tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ wa a sì máa play fún yín ẹ̀wọ̀ inú fídíò tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi wa ọ́ tún pẹ́ẹ́pẹ́ àti tó bá ń gbà sí pẹ́ẹ́pẹ́ rẹ̀ òun ló tún ní fídíò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé táwọn bá ti rí àwa kì í sọ ẹ̀wọ̀ ẹ̀ka sojú abẹ́ kó. Àwọn Fúlàní herdsmen àwọn darandaran kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yóò ṣẹlẹ̀ ní northern part of Nigeria wọ́n kó àwọn màálù wọn lọ sí orí oko tomatoes ẹni ẹlẹ́ni wọn ò mọ̀ wípé ẹni yẹn ti fi kẹ́míkà sí ó ti fi gbin tomato mẹ́họ màálù bá bẹ̀rẹ̀ sí ní jẹ tomato ní gbogbo wọn bá dẹnu kọlẹ̀ náà bá jẹ poison wọn bá jẹ májèlé ní gbogbo wọn bá kú pípípí ẹ wá gbọ́ ọ̀kan tí àwọn Miyetti Alakatu breeder àwọn Fúlàní tí wọ́n sọ. Magba representing the Fulani group urged farmers to cease using harmful chemicals on their farms in the interest of peace. The group is speaking after the death of their cattle on tomato farm due to harmful chemicals applied by the farmers. Ogboyeri. Nílùú tó lába tó níjòyè ẹgbàwọ ẹrà wákàlẹ̀ yẹ̀yàn mi. Fulani herdsmen Miyetti Alakatu breeder Nigeria government declare wọn terrorists wọ́n dẹ̀ sọ wípé kó má pè wọ́n ní terrorists ẹjọ́ ìwà kí náà wù sí. Ẹni ẹlẹ́ni á ṣiṣẹ́ á jìyà gbogbo wa la mọ̀ how tedious tí iṣẹ́ farming tó fi jẹ́. Àwọn kan á wá máa ṣe ẹ̀yin á wá kó màálù torí pé yín ṣe màálù ẹ wọnú igbó tó yẹ kẹ́ kó wọn lọ kọ́ lọ jẹ koríko ẹ ní kó wọn lọ ẹ dẹ̀ lọ ra tomatoes or any kind of food tẹ́ bá fẹ́ máa fi ṣe màálù yín tẹ́ fẹ́ máa fi bọ́ wọn ẹ má ra kẹ́kọ̀ọ́ fún wọn bẹ́ẹ̀ ẹ wá kó màálù wọn kò lọ sórí oko tomatoes ní tomatoes láì mọ̀ wípé olóko ó ti fi kẹ́míkà tó lágbára ó ti fi gbin tomatoes mẹ́ọ̀ màálù má gbẹnulé tomatoes ó má jẹ májèlé ó náà má kú pípípí ó àbálọ àbábẹ̀ wọ́n wá kọ sórí péjì wọn wọ́n ní láti sìn lọ kí peace kó bá lè reign láàárín àwọn farmer àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran kí àwọn àgbẹ̀ o kí wọ́n má fi kẹ́míkà tó lágbára kó má fi gbin nǹkan ọ̀gbìn wọn mú láti sìn lọ torí kí peace lè wà ní anywhere tó bá ti fi kẹ́míkà tó lágbára tó fi gbin nǹkan tí màálù wọn tó kó lọ síbi ibẹ̀ tó lọ jẹ pákí wọn àbágbàdo àbí vegetable àbí anything ogun máa ṣẹlẹ̀ ní ẹ ti mọ̀ wá wọn náà ẹ ti mọ̀ wá wọn Fúlàní tá bá wá dárúkọ Fúlàní ẹ̀ẹ́dẹ̀ máa sọ fún wa wípé irọ́ ni iṣẹ́ là ń dógun tì yín nínú Nàìjíríà Fúlàní kọ́ ló ṣe gbogbo èlé tó tún ṣẹlẹ̀ ta ló ṣe Yorùbá ni ṣé Ìgbò ni Fúlàní kì í ṣe Haúsá kò ń ṣe Benue kò ń ṣe Bèbò àwọn wo ló ṣe Fúlàní ṣùgbọ́n gbogbo ẹ̀ ti ń dojúrú bá ilẹ̀kùn ti mú gbogbo wọn lọ́wọ́ tẹ̀lé mi kó wá gbọ́rọ̀ kó wá wo fídíò. If you don't want to live in my state, you go. That is simple, very filtered, very clear, very loud. That is a message from the Niger State governor to the Fulani people in his state. Nobody stopped you from living in somebody's state, but live as somebody that is not from that state. Live as a Nigerian. Live with peace, in peace with everybody. You cannot just go to another person's state and begin to kill people. Imagine what is happening in Zamfara right now. They have gone out to kill all the Hausa farmers, to intimidate, to put fears in Hausa people so that they will not be able to stand them. But the media will stand you no matter what you do. So if you are ready to live in peace with Nigerians, Nigerians will accept you. If you are not ready to live in peace with Nigerians, Nigerians ask you to leave. Now, go back to your country. If not be say you be extremist and a fanatic, why would you be angry with what the executive governor of Niger State said? He said any imam caught inciting people or preaching extremism should be arrested and that mosque should be shut down. Meanwhile, in Niger State, Governor Ona Bago has issued a stern warning to Fulani communities, declaring that families who harbor criminal elements among them will be held accountable for kidnappings, while also directing that any farmer who extends crops beyond designated boundaries should be arrested and their farm destroyed by cattle. The governor made these comments over the weekend while visiting the Emir of Bago. He also warned that any imam or mosque found to be promoting extremism will be arrested and their establishment immediately shut down.
by the government. Let's take a look. duk wani masallaci da ta shi ta kiyayya tsakanin musulmi da musulmi ko musulmi da krista ko kabila da kabila mai martaba na ba da ko a kulle masallacin sannan jami'an tsaro ko kama shi ko kawo shi musa shayari ya je ba sai yari. All right. The governor's directive immediately sparked mixed reactions online, especially in the north. Critics argue that Fulanis are being unfairly targeted, while those in support of the governor's comments say his goal is to tackle insecurity and safeguard lives across Nigeria. I mean, I tried to take this story all week, but now we're seeing, a governor speaking, basically truth to power, like I see. I mean, the part about the Fulani communities and, the sort of targeting and the name is one thing that got some people speaking, saying that, he's targeting them unfairly. But I think that he is right on point. Your thoughts? Let me just say first, I want to give him a round of applause this morning. We actually need more governors, particularly in the northern region of Nigeria, speaking up and speaking decisively around this particular issue. What are the things that he talked about? Number one, he said that those who are preaching, and by preaching sowing discord, he's going to go after them. He said about people who harbor criminals, families who harbor criminals, and that is in line with the Terrorism Prohibition and Prevention Act, where he says that even accessories to terrorism will now be found guilty under the law. So this is within that particular act. What he has said is what we have seen as one of the things that have continued to support the rise of terrorism. Number one, people who are sympathetic to terrorists, the ecosystem of terrorists, community members and family members who harbor these terrorists know where they are hiding and even give them a hiding place. These people are just as complicit as the terrorists who perpetrate this evil. Then we've often talked about the responsibility of religious leaders. It's often said that Islam is a religion of peace, and it is the bad eggs who are twisting the message to suit their own interests that are to be blamed. This governor Farmer Bago, as is properly referred to, Farmer Bago, yes, has demonstrated in line with this particular thinking and principle. If we must end terrorism, there's too much silence with, especially, and I call them out today, the northern governors. And these are the people that are most affected by acts of terrorism. It is their people who are most affected by the acts of terrorism. Already there are names that come to mind when we were talking about preachers who preach hate and discord and cause disunity amongst the people, until we go after these people who have a huge influence on their people and the people and their adherents. We will not solve this problem. So deal with the surface, but also deal with the underlying causes that continue to push and promote terrorism and work against the fight. So well done to Farmer Bago, but want to see a lot more and action in this regard by other governors. This is affecting your people. You must stand up as a leader and speak against it, and also go after the people who continue to put your people in such difficulty and hardship. So well done to him. Thank you, Ayo. Thank you for your submission. Bago of Niger State. Ẹ ṣé bẹ́ẹ̀ o. Ẹ ṣé bẹ́ẹ̀ o, mo ní ẹ ṣé bẹ́ẹ̀. Ẹ má kàn sọ síta kẹ́ mú action tí ni o. Tí àwọn other governor náà ní other part of Nigeria tó bá lè emulate irú governor Bago yìí. Ìgbà mélòó tá bá dijú báyìí ká tó là. Ẹ rí wípé ọ̀rọ̀ terrorism á do ìgbàgbé nu Nigeria. Ṣèbó àwọn kan náà start ẹ̀ wọ́n á dẹ̀ stop ẹ̀. Tó bá wá fẹ́ jókòó tó mọ bí game yẹn ṣe ń lọ. President Bola Ahmed Tinubu yarí mọ́ àwọn Fúlàní caliphate ni o. Ó yarí mọ́ wọn lọ́wọ́ ni. Ṣé mọ̀ wípé tá bá sọ wípé àwọn northern àìmọye tribe and ethnic tí wọ́n comprise together tó fi ń pè wọ́n ní northern. Kò sí ethnic kankan àbí tribe kankan ní northern part of Nigeria tó ń da Nigerians, the rest of Nigerians láàmú ju Fúlàní lọ. Ìwọ àtẹ̀mí dẹ̀mọ̀ wọ́n ti cast. Bójúbójú olóró ń bọ̀ ẹ para mọ́ ṣé kí n ṣí kò sí bójúbójú kan, kò sí bójúbójú. Gbangba ti dẹkùn kedere ti bẹ̀ wò, a ti yọ ìpín lójú àwọn Fúlàní, a ti fi hàn wọ́n wípé
ìrádàràdà lójú yín ṣe the whole wide world rí para wọn wálẹ̀ bí ìgbà tán domi tútù sí wọn lára ẹ̀yin èèyàn ẹ̀ kí understand ẹ̀ kí try láti farabalẹ̀ kẹ́ study situation bó ṣe ń lọ rí wípé ara àwọn Fúlàní garagara wọn nu Nàìjíríà garagara rí pé calm lẹ́nu ọjọ́ mẹ́ta including Sultan himself ṣé ẹ̀ notice ni bàbá Tinubu ẹ ti gbé débẹ̀ I trust you àwa mọ̀ yín lóru àwa dọ̀sà àwa máa gbé láńtà wojú yín àwọn náà mọ̀ yín ẹ jẹ́ kán fìlì yín bá mi ẹ jẹ́ kó mọ nǹkan tẹ́ méjọ ní kí ni ìyálàyà anybody their father left o Yorùbá ló dún lọ́wọ́lọ́wọ́ àdèmà máa dún ni àwa la ní sí àìsìn bàbá mi ò mọ nǹkan idea tẹ́ ẹ mú sí ọ̀rọ̀ insecurity yìí o ṣùgbọ́n mo kàn notice ní southern part of Nigeria ẹ̀yin ọmọ ìran mi ẹ má ṣì mí gbọ́ o mi ò sọ pé ó ti stop o ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ insecurity ní south bẹ́ẹ̀ ni pó calm ó wálẹ̀ bí àṣà ààrẹ Gani Adams àwálẹ̀ àbí mo parọ́ ni ní northern part gan ó reduce ó ń wálẹ̀ ẹ jẹ́ sáré gbẹ̀yìn débi ẹ wá gbọ́ nǹkan tí malam Governor Bago sọ. Niger State Governor Mohammed Bago has urged Fulani community leaders to work closely with security agencies to identify and expose criminals hiding within their communities, warning that continued silence over kidnapping and banditry is fueling public anger. Ẹ wá gbọ́ àárín yìí o gangan ibẹ̀ yẹn mo like jù ká lè máa mọ̀ wípé àwa south àsìkò ìgbà tá à ń mú ẹnu tá à ń rán pa ẹni tètè northern bá ti sọ tá a máa bẹ̀rù àti dá wọn lóhùn ó ti kọjá ọmọ Yorùbá má bá wọn dì mí lẹ́nu mú tó bá di ọ̀rọ̀ tó wà lẹ̀ torí northern ò jẹ́ Nàìjíríà ju southern lọ báwo lọ́bọ̀ ṣe ṣorí tí náà kí ò ṣe wá gbọ́. Governor Bago ló sọ̀rọ̀ ó ní so you should warn your children who are in the bush to return so that we can live peacefully. There is no way people can be kidnapped and made to pay ransom without expecting them to be angry with you. Ṣé àárín yẹn yín màá tún tú paragraph yẹn kà fún yín. Governor Bago of Niger State said, so you should warn your children who are in the bush to return so that we can live peacefully. Ẹ jọ̀ọ́ nǹkan tí gómìnà yẹn sọ ibo ló gbà yàtọ̀ sí nǹkan tí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho sọ nígbà tí wọ́n gbé olóyún kan àti àwọn kan ní ìlú wọn ní Ìgbòho tí wọ́n fi lọ bá àwọn kábíyèsí àti àwọn Fúlàní community leaders tó fi wà ní palace tí bàbá tí ṣe fìgbó fi ń tu bí ejò kí ló wí tó yàtọ̀ sí nǹkan tí gómìnà Bago sọ yìí wọ́n ní there is no need, this is 2026 you don't have to be living in the bush. Come to the city and be living with the people. If truly you have no any hidden agenda, you have no right to be living. Where should you be living in the bush? This is the same thing. Niger State Governor Bago, Mohammed Bago, is saying to the Fulani community leader, tell your brothers and sisters, tell your children that are living in the bush to come and be living with us in the city. But when Igbo said this, kí ló ṣẹlẹ̀? The whole northern religious leader, ṣebẹ́ mo bá ṣe gbógun, headed by Sheikh Ahmad Gumi. Gumi ní láti máa fi powerful message ránṣẹ́ sí President Bola Ahmed Tinubu àti Makinde. Wípé kí wọ́n wọ̀nù sí fi Igboho ṣe ti gbàgbé ni. Wípé Igboho has no right or whatsoever to be warning Fulani if they cannot live peacefully with the Yoruba community in Yoruba land. Then that if you are living in the bush, you should move to the city and be living with the people in the city peacefully. Then you have to move back to the northern part of Nigeria. Then Sheikh Ahmad Gumi wrote a letter to President Bola Ahmed Tinubu that he should warn Sunday Adéyẹmọ Ìgbòho for saying that if not, Igbo is about to cause or start or orchestrated ethnic war. Ìwọ rẹ̀ mi rí. Ó ní kí bàbá Tinubu ó ní Ìgbòho nírètí láti máa wọ́nu Fúlàní wípé kán kúrò nugbó kán wá máa gbé nílùú tán bá nílé gbé peacefully kán padà sí ọ̀dọ̀ wọn lọ́hùn.
ó ló fẹ́ dá ogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ iye àwọn northern leaders and elders tí wọ́n gbógun ti Ìgbòho wọ́n gbé sí orí Punch tán pé káàkiri iṣẹ́ ti gbàgbé ok nǹkan tí Ìgbòho sọ ń gbà yẹn ṣó nǹkan ni gọ́fìnà Bago ń sìn tó tún sọ Niger State ǹjẹ́ a ti rí Gumi kó bọ́ síta ǹjẹ́ a ti rí any other religious cleric kankan kó sọ pé nǹkan tó sọ yìí ó fẹ́ dá ethnic war sílẹ̀ ogun ẹlẹ́yàmẹ̀yà kẹ́ lè máa mọ̀ wípé àwọn ọmọ àlè àárín wa kan wà tí wọ́n ti wà in partnership pẹ̀lú àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yìí anything tó bá ti mú ti Ìgbòho dání wọ́n á ní kán gbógun tì í wọ́n á ní kán frustrate àwa dẹ̀ mọ̀ yín àwa mọ̀ yín àtúnyìn mọ̀ o ẹ̀yin tí ń perí Ìgbòho láì dá gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà ọmọ àlè ni yín ilẹ̀kùn ti mú yín nílẹ̀ Yorùbá ọmọ kó yàtọ̀ sọ́mọ àlè la wí fún yín. Ìgbòho ṣiṣẹ́ tí oríran ó fi ìrìn àjò tó rìn ó fi hàn ọmọ kó o tún ajíire wípé yes òun ní ìfẹ́ ìran mi mo dẹ̀ lè die fún ìran mi. Ó yàtọ̀ sẹ́ni tó ń sún sẹ́yìn tó ń sún sẹ́yìn tó ń pè tó ń sún sẹ́yìn tó ń sún sẹ́yìn tó ń sún sẹ́yìn tó ṣàjẹ́ pé ẹjọ́ àwọn wo lẹ fẹ́ ok tàwa lẹ fẹ́ kí Yorùbá kó sọ̀rọ̀ kó welcome ṣé ẹ ti rí bó ṣe ń lọ ṣé ẹ ti rí báwo lọ́ba ṣe ṣe rí tí náà kí ẹ ṣe anyway ìwọ náà ti mọ̀nà pé kò ṣe dẹ̀nìkan kọ́là lọ tẹ̀lé. ti kọ lẹ́tà tó ẹ̀mẹ́ta wọn ò dá mi lóhùn gbogbo ọ̀nà láti ṣe wọn ò dá mi lóhùn àwọn tó fẹ́ jagun tó fẹ́ ṣiṣẹ́ wà lẹ̀ wọn aláṣẹ ò dá wa lóhùn gbogbo ìtẹ́ ń gbọ́ lórí social media yẹn àwọn aláṣẹ ló ń kó bá wa o àti pé àwọn náà lọ ti rán wọn o wọn máa sọ o mo gbogbo ẹnikẹ́ni tó bá náà fẹ́ dalẹ̀ Yorùbá ilé agbègbè. ẹni tó bá ní ẹnu ilẹ̀ Yorùbá ò ní kó ní dìbò wọlé tán. bí ètò à ń sọ yìí wọn bá làwọn tó yẹ ètò fọ́nì jù ní pé èmi ò tí ì rí rí kí ẹnìkan máa wà lórí social media kó máa ṣe pé fún ojújà Ààrẹ Ọ̀nà Kakanfò. ló bá fẹ́ o. wọ́n wo fídíò àwọn tó ṣe pé ẹbí mẹ́ta bí mẹ́rin ọmọ ekiri àtàgbàlagbà kan ní wọ́n á wò pé wọ́n bá tẹ̀ ní wọ́n ń ṣépè ṣẹ̀rù yìí ló yẹ kẹ́ wá ṣépè fún. wọ́n á wò pé tẹ́bi bá lu agbára kékeré tí mo ní wọ̀lì lọ́jọ́ méjì láyé. ẹbí wọn kọ́ o 200,000 péré náà fún ọ wọ́n wá ṣiṣẹ́ yẹn o just 200,000 naira ní agbára Ọlọ́run gbogbo àwọn tó ń rán wọn níṣẹ́kíṣẹ́ torí àní ṣépè fún àwọn tó ń rán yẹn torí ebi ló ń pa wọ́n gbogbo àwọn tó ń rán wọn níṣẹ́kíṣẹ́ yìí wọn ní kíje o. gbogbo àwọn tó ń fún wọn tó lé wọn lọ́wọ́ ní kí wọ́n máa sọ̀tọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn ọmọ wa náà ti dá ọ lọ́wọ́ torí wọn ọ̀gbẹ́nu àwọn ọmọ wa pọ̀ fún wa lápapọ̀ gbogbo ẹ̀yin ará rí gidi kẹ́ ẹ dákẹ́ o ṣé tó kàn mí o àwọn bàbá bá mi tó jẹ́ súnlẹ̀ yìí náà lọ́dún mi gbogbo lè yí wà. lórí lẹ́tà yìí náà tún ní lórí lẹ́tà yìí náà tún ní Ọlọ́run onílẹ̀ kí dìde bí àṣà Àkúrẹ́ kí ìṣẹ̀lẹ̀ mẹ́rin bí àṣà Àkúrẹ́ Gani lórí lẹ́tà tí Gani ń rojọ́ ẹ̀ kiri láti bí ọdún 3 sí 4 tí ó lóun ti kọ lẹ́tà sí gbogbo gómìnà tí gbogbo gómìnà tí wọ́n look away tí wọ́n dá Gani lóhùn Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ọpẹ́ wa lórí ẹjọ́ rírò Gani wípé òun ti kọ lẹ́tà wọn ò dáhùn lóhùn tó rojọ́ fún gbogbo lọ́balọ́ba tó lóun kọ lẹ́tà fún gbogbo ọba wọn ò dáhùn lóhùn òun láwọn ọmọ ogun iṣẹ́ nǹkan ìjà sì wálẹ̀ kọ́kàn pé àwọn ni wọ́n pé àwọn Olúwa gba ìyẹn wa lórí Gani wípé ó rojọ́ kiri pé olóhùn ní agbára oògùn tó ní agbára àti àwọn òòṣà burúkú wà níkàáwọ́ tọ́kọ́ lóhùn lọ́wọ́ láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá ṣùgbọ́n tóun sá sẹ́yìn ṣùgbọ́n tóun fẹ́ fi pa ìran ọmọ Yorùbá torí pé à ń pè é kó wá dáàbò bò wá Olúwa gba ọpẹ́ Olúwa gbẹ̀yìn lórí Gani gba ọpẹ́ lórí Gani gbẹ̀yìn lórí òòṣà gba ọpẹ́ lórí àwọn òrìṣà tó kójọ tí ò lè fi protect ilẹ̀ Yorùbá tó fẹ́ fi pa wá tó fẹ́ fi kọjú ìjà sọmọ kó o tó ajíire Olúwa gba ọpẹ́ lórí agbára tó wà lọ́wọ́ Gani ta ní kó fi kojú ọ̀tá kí wọ́n má pa ọmọ ìran Yorùbá ṣùgbọ́n tó gbé pamọ́ tó ní ó dìgbà tó bá san 500 billion fóun
tó dẹ̀ rẹ́dì nísìnyí torí pé àwọn ọmọ Yorùbá wá ń pè é kó wá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ ṣùgbọ́n tó ní agbára tó wò lè fi kojú ọ̀tá òun fẹ́ fi kojú àwọn ọmọ kóòtù ajíire Olúwa gbẹ̀yìn wa gba ọpẹ́ gba ọpẹ́ Gani yẹn tún glasses mi ṣe ààrẹ àlejà ààrẹ èmi ni yèyé dára èmi àti yín àlejà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí àjọ máa dá sílẹ̀ àjọ túṣà ni tá a bá ti fà tó bá tún yà àtúnkọ papọ̀ á wá ṣiṣẹ́ dáadáa torí ẹ̀yin lẹ fẹ́ máa mú iṣẹ́ yẹn kó ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ ṣùgbọ́n ẹ wá wò ó ẹ̀yin èèyàn ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ dáadáa o ṣe gbọ́ nǹkan tó jáde lẹ́nu Gani ní agbára tó kó lóun lọ́wọ́ tí gbogbo àgbàgbà ilẹ̀ Yorùbá tó dájọ́ léun lọ́wọ́ àtàwọn òrìṣà burúkú àtògùn burúkú tó wà lọ́wọ́ tó yẹ kó lọ fi kojú àwọn ọmọ àlè tó wá ń jí wa gbé kó lóko kó lè roko kó lódò kó lè rodò kó má jẹ́ àwọn ọmọ gbé ní skul tí Gani kọ̀ tó ní ńlá tí gómìnà ò bá kọ́kọ́ sọ́sàn láì kó lóun ṣígun kí àwọn ọba kí wọ́n sọ́sàn láì páwọn làwọn ṣígun fóun ó lóun ready àti defend anybody ṣùgbọ́n the same agbára yẹn òun ni Gani ń sọ nínú fídíò yìí wípé àwọn tó ń sọ̀rọ̀ sí òun online tóun bá ṣe tán òun lè fi agbára yìí wọn á fi pa wọn ní kíje lórí èèpẹ̀ Gani Ige mélòó mo pè mí pé fúkú ìwọ ló má fi kú wáyẹn kiri o wọ́n ní àtẹsẹ̀ bí ọmọ ọkọ mi ní ìyá kọ̀kọ́ ti bàbá ọ̀dájú ọmọ ni ó sì ń hùwà ọ̀dájú Gani ọ̀dájú ṣá ọ̀dájú fa ẹ̀yin èèyàn mi àbí gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Gani ni àbí Gani ọmọ kan tó sọ àbò tí ń ṣìwí ni àbí Gani tí ń fọ̀fọ̀kúfọ̀ àbí Gani ní agbára tó wà lọ́wọ́ tó bẹ́ẹ̀ pé òun fẹ́ ṣe é tó já sí wípé irọ́ ló ń pa ó ti sà sí ọ̀pọ̀lọpọ̀ kò ṣiṣẹ́ ní Gani irọ́ ló ń pa ó ti ṣaagun ikọ́ tó mú ẹ tó fi mú kankan wípé àwọn boys ẹ OPC faction ẹ torí New Era ti jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn OPC tó constitute nuisance online Gani faction ni Fáṣẹ̀hùn wọ́n ní gbogbo àwọn OPC tó constitute nuisance àwọn ò sí bẹ̀ ti Gani faction ni tó jẹ́ sí pé ìwọ Gani tó fi sọ pé àwọn ọmọ ẹ àwọn boys ẹ èyíkéyìí tó bá kọ̀ tí ò lọ sí online kó lọ bojú àwọn ọmọ Yorùbá jẹ́ torí pé à ń pè ẹ́ kó wá ṣiṣẹ́ oyè tó jẹ not as a OPC person because ó ṣe OPC mọ́ náà Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan ló kù okay ó ní tí wọn bá ti bọ́ síta kó máa jà kó sọ di rádaràda kó dogun débi pé ta máa pàdé ara wa àá máa para wa ẹlẹ́ẹ̀ máa gbé wọn ṣépè ṣe bóun ló mú gbogbo àwọn boys yìí tó fi fọ́n sórí social media torí wọn fẹ́ gbèpè lẹ́nu yín àwa wí tán ó ní ní ayé ìgbà kan tó o bá kó convoy tẹ lọ sóńdó state tẹ lọ ó ní iye owó máa wà everything á máa be happy ṣùgbọ́n nísìn lẹ́nu ìgbà tẹ débẹ̀ ó ní iye tó ti kúrò lákàntì ẹ̀ Gani iye tó ra ọjà ní last year ṣé iye yẹn ló ra ṣe bó máa ń travel káàkiri ṣé iye tó ra flight ticket last year òun ló ra flight ticket ní year yìí Gani sí mi ó ti rojọ́ kú ẹjọ́ yìí náà rí ẹ sí Aláàfin àná Adéyẹmí ètò ẹ̀ṣẹ̀ yìí ò dáa ẹ bá yé jẹ́ báyìí bọ̀rùn sí jẹ́ ẹ ti dá wàhálà alẹ́ ẹ wo wàhálà tẹ dá sílẹ̀ fún wa ẹ ti bá ti yín lọ báyìí sá wa lókù tó ń bàbá ló jèso àjàrà èyí ti ń kà wá ọmọ torí ṣé kò yẹ kí bàbá Adéyẹmí ṣe fáíndìsì wípé oyè àròyé níṣẹ́ ìbákà ló yẹ kó gbé fún Gani ẹ dẹ̀ kírètì oyè ẹlẹ́jọ́ wéwé ìgbé kíké níṣẹ́ ẹyẹ ṣì ẹ dẹ̀ fi dá lọ́lá torí Ààrẹ Ọ̀nà Kakanfò mi ò rò pọ́n rojọ́ ogun ni tiwọn máa ń gùn wọ́n gàlégàlé ẹjọ́ ló ń gun Gani o ẹjọ́ ló ń gun Gani ṣé o rántí ìgbà tọ̀dọ̀ tèmi o gbé àjẹ́ márùn jáde oníkàwọn boys ẹ kí wọ́n lọ gbé píṣọ̀ mi sórí ògùn wọn ẹ̀bẹ́ ajá sógùn ẹ gbé lọ sórí èṣù ẹ pa ṣéwúrẹ́ lẹ pa síbẹ̀ ẹ gbé gbẹ̀tùgbẹ̀tù ìgbà tí máa yí òpìtàn àjẹ́ kan ló tiẹ̀ jáde Gani ṣéwọ̀ nìkan ló ṣó tó wà láàrin àwọn àjẹ́ ti tọ̀dọ̀ ti ẹni torí ó ń gùn ẹ gan ni o ẹ gbogbo nǹkan tó bá ti dọ́wọ́ ti àṣebàjẹ́ ṣáá ni torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ Gani what can fa what is the meaning of this any little thing wàá ti máa mú àjẹ́ sí wàá ti máa fi oògùn sí àjẹ́ tó o dẹ̀ ń gbé tó fi ń gbógun ti àwọn ọmọ Yorùbá yìí sìn àní kò kájẹ jáde ókè àwọn ọmọ náà kó ní Ọ̀yọ́ pàkì ń bẹ̀yìn
kí ló tèkì ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kó dẹ̀ pàṣẹ fún àwọn àjẹ́ ọ̀dọ́ ẹ wípé ó yá hí ó yẹ ẹ̀wọ̀ bẹ̀ kí wọ́n dẹ̀ irú bọ́sẹ̀ yẹn báyìí sí kó líìdì àwọn tó kù kí wọ́n dẹ̀ lọ síbi tí àwọn ọmọ yẹn wà kí wọ́n dẹ̀ rọra kó wọn sí títì main road níbi táwọn èèyàn ti rí wọn kọ́ máa sọ wípé èyí báwo làwọn ọmọ ṣe disappear débí Gani kó wá máa sọ wípé iṣẹ́ owó ẹ̀ ni o so àwọn àjẹ́ títì ẹ báyìí láti pa àwọn ọmọ Yorùbá ni Ọlọ́run nìkan la ṣèdájọ́ ìdààmú onílẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀dá gbogbo ọmọ Yorùbá tó ló fẹ́ fògùn pa á dìde tiẹ̀. ìgbẹ́ni kọ́kọ́ là lọ máa bọ̀. Now I'm gonna do it again. Thank you. I'm gonna do it. Should be easy. I'm getting very good at running for president. Now I won 3 times, did very well the second time, by the way. It's a rigged election, but we don't have to talk about it. You know, it's interesting when you come back and you do a good job like we did, and you don't care about it so much, but we do have to tighten up these elections because they really are in serious. Bami Trump, kí ló dé? Ẹ fẹ́ ṣe tọ́ta, yẹn náà dẹ̀dà. Ní Trump tí gbogbo everybody wá ń gbàdúrà pé kó ṣàtètè parí second term yìí kó gbéjọba ẹ̀ kúrò kára tu gbogbo everybody l'Amẹ́ríkà. Àwọn èèyàn mi ò lè ṣe bó ṣe wù wọ́n bíi ti tẹ́lẹ̀ mọ́. Ìpè kó parí ó ti ṣe first one tán yọ kúrò tí Biden fi wọlé ó dẹ̀ ti wá ṣe second term ń sìn. Àṣẹ rírò ní tènìyàn ṣíṣe ní ti Diona. Rírò ní tàráàlú citizen America ṣíṣe ní ti President Trump. Kí ló ń ṣẹlẹ̀ yìí gan Ọlọ́run mi? Ègé ènìyàn Ọlọ́run mi. President Trump lẹ́yìn ẹ fẹ́ ṣe tọ́tàn ìyẹn náà ti dá. Bí Trump bá náà fẹ́ ṣe tọ́tàn èmi ò wá lè sọ nípa ti yẹn. Mi ìwà lè sọ ẹ̀yin tèmi l'Amẹ́ríkà mo kí yín o gbogbo olólùfẹ́ Yèyé Dára ní Amẹ́ríkà ibikíbi tẹ́ bá wà ìbọlẹ̀ tí wọ́n mi ṣé Philadelphia lẹ́wà ni ṣé Chicago lẹ́wà ni ibo lẹ́wà ó yá ẹ jẹ́ ká pàdé níbi comment section ajúnajúnà fún gbogbo wa o ṣé ẹ ti gbọ́ àdúrà tẹ́mi náà support yín ìpè kí bàbá Trump kó tètè ṣe tiẹ̀ kẹ́lòmíì take over kára wọlé wọ̀ ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró àwa kàn ń gba àdúrà yẹn Trump ní plánù títí ẹ ní o ó ní tọ́tàmù ló kù o mẹ́hàn lórí gbogbo rògbòdìyàn yìí lórí gbogbo fìlàkà náà Amẹ́ríkà yìí tọ́tàmù lè wẹ́ẹ̀kì àfẹ́ tọ́tàmù bàbá Trump yìí ó fẹ́ máa dangerous dé àbí kí ló ní mo sọ tí ó bá dẹ̀ dangerous ẹ jẹ́ ká mọ̀ ń bí comment section ṣé mo pẹ́ yín lẹ wà ń bẹ̀ èmi kàn sọ wọn bá ti tèmi èyí tá à ń fetí kọ́ tá à ń fojú rí díẹ̀díẹ̀ ní ìjọba wọn ni bóyá wá you know. Bàbá Tinubu mo dẹ̀ gbọ́ náà wọ́n ní bàbá gan náà máa ṣe second term as a matter of fact àwọn tó sọ pé Tinubu ò ní ṣe second term third term lè ní rí tí bàbá ń ṣe lọ àbí kí lẹ ní mo wí orúkọ tèmi ò yí padà Yèyé Dára kó owó èkókókó ni mo ń jẹ má jẹ́ kí gèlè mi ṣí má gbàgbé láti bá mi drop comment ẹ má sì gbàgbé láti ṣe kí ni bá mi like fídíò bá mi share síta bá mi support brand mi ò ní dálé ayé ṣe thank you every one of you time bá mi like time bá mi comment tẹ̀sí bá mi share ní dálé ayé ṣe thank you for your love thank you for your trust thank you for everything God bless you ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o kóòtù ajíire ilẹ̀ Yorùbá kò ní bọ̀jẹ́ ó bọ̀jẹ́ tì í.